Inje ti gbo bojo keje odun le ya yin ojo keta di logun osu kefa na 24 ta wa yi mo be se program mi e ti mo pe ni ileyaso ere odun lede yoruba emi ko imo so be o Sheikh Ismail omo barama governor wo pisma ilo soro hun jade fa won ni royin iroyin ohun re lekun re Sheikh Ismail omo barama tun wa so wi pe ile pade sale to wa ni kuntu ini mo ba se program mi o e si mo gbo wa si latenu Alhaji Ibrahim Labeka leyi tesi ma padi awon olori jankan jankan lojo ohun lawon bi Alhaji Abdulrasaq commander olori agbaye lati ma pade Alhaja Aminat Obirere pelu Alhaji Ibrahim Keulere minister lati ma pade Alhaji Abdul Wasiu Akobi Osupa lati ma pade Awuye atawon olori jankan jankan ile ma pade lojo ohun ojo keje odun leya ni eja pade nbe o ma laurugo Sheikh Ismail o barama ilolu kede ku ye sabe wa gan ilolu ko temi exactly Miss Abiola comedy.